A máa bẹ̀rẹ̀ nǹkan tá à ń pè ní Python Friday wa látẹ̀ní lọ. A fẹ́ wo Python, báwo la ṣe lè lo Python fún data analytics, báwo la ṣe lè fi ṣe àwọn chat wa tá lè fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe yẹn. Ṣùgbọ́n ká tó débẹ̀ yẹn, kí tiẹ̀ ní Python? Ọ̀rẹ́ ìyàwó mi sọ fún mi lénìí níbi iṣẹ́, ó ní kí ló dé jẹ́ pé àwọn ẹranko lẹ́yìn kan máa ń dárúkọ ẹ̀, màá gbọ́ Python, màá gbọ́ anaconda, kí ló dé? Python eléyìí ò kì í ṣe ju programming language ni. Kí ló dé táwọn èèyàn ti ń tẹnu mọ́ Python? A sọ pé Python jẹ́ general purpose high level language. Ìyẹn ni pé a lè lò fi ṣe oríṣiríṣi nǹkan. Ìyẹn jẹ́ nǹkan gbòógì tó jẹ́ káwọn èèyàn máa wò pé mo fẹ́ mọ̀ Python. A lè fi ṣe oríṣiríṣi nǹkan, bóyá bí irú nínú data science sì à ń lò machine learning, DevOps, even web development, wọ́n fi ṣe backend, ẹ lè fi develop application. So oríṣiríṣi nǹkan la lè fi Python ṣe. Ẹni tó bá mọ̀ Python sí yìí bí asset ni tó jẹ́ pé ọpọlọ yẹn ó lè lò ní oríṣiríṣi ọ̀nà. Nínú Python yẹn o, a wá ní àwọn nǹkan tá à ń pè ní packages, modules, function, class, bẹ́ẹ̀ yẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sáré explain nǹkan tá à ń pè ní packages. Ṣé rí packages yẹn, ẹ jẹ́ ká wò bí báàgì ọmọléèwé. Ṣé rí pé nínú báàgì ọmọléèwé sì tó ń lọ school, nínú ẹ̀ ó ti kó math set síbẹ̀, ó ti kó ìwé síbẹ̀, ó ti kó dictionary síbẹ̀, ó ti kó oríṣiríṣi nǹkan síbẹ̀. Tó bá ń lọ iléèwé kí ló máa ṣe? Á kàn gbé báàgì yẹn ni. Tó bá ti gbé báàgì yẹn, ó ti mọ̀ pé gbogbo ohun tó nílò nínú iléèwé ló ti wà ń bẹ̀. Ìyẹn ni packages. A ní àwọn Python packages tó jẹ́ àkójọpọ̀ àwọn bíi modules tá a kàn máa pè wọ́n wípé mo fẹ́ lo nǹkan tó wà nínú ìwọ̀ fi ṣiṣẹ́. A ní packages bíi NumPy, bíi pandas, bíi Seaborn, bíi Matplotlib. Àwọn yẹn la kàn máa pè tá a bá fẹ́ ṣe analysis pé pandas wá ń bí báyìí, mo fẹ́ gbé CSV file wọlé, wá ń bí báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, or Seaborn wá ń bí báyìí, mo fẹ́ draw chart. Tá a bá ti lọ pè wọ́n bẹ́ẹ̀ yẹn, a nílò láti kọ gbogbo lines of code táwọn ti fi ṣiṣẹ́ yẹn lẹ́yìn. Àwọn yẹn ni packages. Python lóríṣiríṣi tá a kàn máa pè, tá a kàn máa fún lọ́rọ̀ kékeré tó máa jíṣẹ́ wa. Module ìyẹn dàbí ọmọ lẹ́yìn packages, láàárín packages láti rọra tún yọ òun náà jáde. Ṣé ẹ rí i pé mo gbé àwòrán mathset síbí báyìí? Mathset ẹ mọ̀ pé òun náà wà nínú backpack ọmọléèwé tá a ti ń sọ bọ̀ yẹn. Tó bá ti mú mathset ń sìn nínú bag, kí ni ìyẹn ń sọ fún wa? A fẹ́ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú maths o. Bóyá mo fẹ́ draw ni, bóyá mo fẹ́ lo protractor, mo fẹ́ lo compass. So àwọn modules wa yẹn ó jẹ́ specific modules nínú Python tá a máa ń lò. Ìkan lára wọn ni maths. Tí n bá ti pe maths nísìnyí math, ìyẹn ni pé mo lè lo square root, mo lè lo àwọn nǹkan míì bẹ́ẹ̀ yẹn, cosine, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni pé tí n bá ti pe module yìí o, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú maths mo fẹ́ lò. Tí n bá pe CSV, gbogbo ohun tí mo fẹ́ fi read file, mo fẹ́ write file, kó jẹ́ mi ní o. Tí n bá mú date time náà, àwọn tó ní ṣe pẹ̀lú date. So modules yẹn jẹ́ àwọn specific láàárín àwọn packages yẹn. Functions náà fúnra rẹ̀ wá jẹ́ bóyá bí specific tool àbí skill nínú module tá fẹ́ lò fi ṣe nǹkan nínú Python code wa. Ṣé rí i pé mo ṣe gbé wọn wálẹ̀ bẹ́ẹ̀? So tá bá ń ṣe àwọn analysis wa, ẹ máa rí tá máa pe packages, tá máa pe module, tá máa lo àwọn functions kọ̀ọ̀kan. Kó tó di next Friday, mo fẹ́ ká lọ sí browser wa, ká lọ sí anaconda.com. Òun ni IDE tí mo fẹ́ ká lò. Ẹ̀dùn ti rí pé Python, Anaconda. Tá bá ti débí báyìí lọ́fẹ̀ẹ́ ni o, ká lọ síbi free download. Lábẹ́ free download yẹn, ó máa béèrè pé operating system wo là wá ń lò. Bóyá Windows ni, bóyá Mac ni, bóyá Linux ni, a lè download ẹ̀. Tá bá ti download ẹ̀, tá bá run ẹ̀, bó ṣe máa gbé jáde rẹ̀. Nǹkan tá fẹ́ lò gan-an nínú ẹ̀ máa fi ṣiṣẹ́ wa ní Jupyter yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dánu dúró bí báyìí, ká tiẹ̀ lè install ilé, ká lè jọ wà ní ojú kan náà tá bá máa bẹ̀rẹ̀ ní next week. Àwọn míì tí ẹ lè bèrè pé ṣá lè ṣe lórí fóònù wa náà, ẹ lọ sí Play Store yín or Apple Store, ẹ lè rí Python, àwọn IDE, àwọn application oríṣiríṣi tó máa gbà yín láyè náà at least láti lè run àwọn codes yẹn díẹ̀díẹ̀. SoloLearn wà ń bẹ̀, ẹ lè tẹ Python fún ara ẹ̀ náà síbẹ̀. Tó bá di Friday, a tún máa tẹ̀síwájú níbi tá a dé ìná.